yín lọ́mọ gángan Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayò. Àwẹ̀dẹ̀ kó tó wẹ̀nu nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Bí n bá relé àwọn bàbá ẹ̀yìn mo ti mọ̀ lórí wọn. Ọ̀làdé kojú ẹ̀bọ̀dà tí ń gbé nínú omi. Ẹ̀wùjẹ́ alágbó olódò ni mò ń ké sí. Akúròrò bí ẹni sùn ọba àbíní. Akúròrò bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà nínú ilé bàbá tó bí yín lọ́mọ gangan. Bí n bá relé àwọn bàbá ẹ̀yìn mo ti mọ̀ lórí wọn ni. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́yẹ ní àárọ̀ olóde ẹ̀gà ẹ̀gà bí ṣuṣu ní yàrá. Aró ń bẹ lóṣogbo lòṣogbo wù ní lọ. Ọ̀ṣun ń bẹ lóṣogbo lòṣogbo wù ní gbé. Àtajà ń bẹ lóṣogbo lòṣogbo bàbá ẹ̀yìn wù ní lọ. Ẹ̀yin lọ́mọ àrẹ pẹ̀tà wọn gba báre mi bá pẹ̀tẹ̀ dápẹ́ mọ̀sẹ̀ bà lọ́wọ́ mi ọmọládé sọ̀rọ̀ ẹ̀yà tí ń ṣe kúpẹ́ mọ́ máa kéré gbé sókun ẹ̀ mú bẹ̀rẹ̀. Nínú ilé bàbá tó bí yín lọ́mọ Ọ̀ṣun torí ìyún lẹ́kẹ́ ó mọ́rùn gùngùn bọ̀ wálé ayẹyẹ wa nítorí ìdẹ́wẹ́ ó mọ̀ ọ́ gbọgbọrọ bí ìtàn ọmọ láàárọ̀ yọ̀ ọmọ aródó ìdẹ́gun yẹn jẹ tó kú làlú ọmọ àárín lọ́sìn. Báńdùkú bí sọ wọ́n burúkú ni wọ́n.